Isaia orí 44. Ṣùgbọ́n nísinsìnyí gbọ́, ìwọ Jákọ́bù ìránṣẹ́ mi, àti Ísírẹ́lì ẹni tí mo ti yàn. Báyìí ni Olúwa wí, ẹni tí ó dá ọ, tí ó mọ ọ́ láti inú wá, tí yóò sì ràn ọ́ lọ́wọ́. Má bẹ̀rù, ìwọ Jákọ́bù ìránṣẹ́ mi, àti ìwọ Jeṣuruni tí mo ti yàn. Nítorí èmi ó da omi lu ẹni tí ó ń gbẹ́ngbẹ, àti ìṣàn omi sí ilẹ̀ gbígbẹ. Èmi ó da ẹ̀mí mi sí irú rẹ, àti ìbùkún mi sí irú ọmọ rẹ. Wọn ó sì hù sókè láàrin koríko, bí igi wílò létí ipadò. Ọ̀kan yóò wí pé, ti Olúwa lé omi, òmíràn yóò sì pe ara rẹ̀ nípa orúkọ Jákọ́bù, òmíràn yóò sì fi ọwọ́ rẹ̀ kọ pé òun ni ti Olúwa, yóò sì pe àpèlé rẹ̀ nípa orúkọ Ísírẹ́lì. Báyìí ni Olúwa wí, ọba Ísírẹ́lì àti olùràpadà rẹ̀, Olúwa àwọn ọmọ ogun. Èmi ni ẹni ìkíní àti ẹni ìkẹyìn, àti lẹ́yìn mi kò sí Ọlọ́run kan. Ta ni yóò sì pé bí èmi, tí yóò sì sọ, tí yóò sì tó lẹ́sẹẹsẹ fún mi? Láti ìgbà tí mo ti yan àwọn ènìyàn ìgbàanì àti nǹkan wọn nì tí ń bọ̀, tí yóò sì ṣẹ, kí wọ́n fi hàn fún wọn. Ẹ má bẹ̀rù, ẹ má sì fòyà. Èmi kò ha ti mú yín gbọ́ láti ìgbà náà wá? N kò ha sì ti sọ ọ́? Ẹ̀yin náà ni ẹlẹ́rìí mi. Ọlọ́run kan ń bẹ lẹ́yìn mi bí? Kò sí àpáta kan, èmi kò mọ̀ ọ̀kan. Asán ni gbogbo àwọn tí ń gbẹ́ ère, nǹkan iyebíye wọn kì yóò sì lérè. Àwọn tìkálà wọn li ẹlẹ́rìí ara wọn. Wọn kò ríran, bẹ́ẹ̀ ni wọn kò mọ̀, kí ojú bá lè tì wọ́n. Ta ni yóò gbẹ́ òrìṣà, tàbí tí yóò dá ère tí kò ní ère kan? Kíyèsí, ojú ò ti gbogbo àwọn ẹgbẹ́ rẹ̀. Àwọn oníṣọ̀nà ènìyàn ni wọ́n. Jẹ́ kí gbogbo wọn kó ara wọn jọ, kí wọ́n dìde dúró. Wọn ó bẹ̀rù, ojú ó sì jùmọ̀ tì wọ́n. Alágbẹ̀dẹ rọ àáké kan, ó ṣiṣẹ́ nínú ẹyìn, ó fi ọ̀mọ̀ owú rọ ọ́, ó sì fi agbára apá rẹ̀ ṣe é. Ebi ń pa á pẹ̀lú, agbára rẹ̀ sì tán, kò mu omi, ó sì rẹ̀ ẹ́. Gbẹ́nàgbẹ́nà ta okùn rẹ̀, ó sì fi nǹkan pupa sàmì rẹ̀. Ó fi ìfáfà, ó sì fi kọ́mpáàsì là á bíríkítí, ó sì yà á lé àwòrán ọkùnrin, gẹ́gẹ́ bí ẹwà ènìyàn, kí ó lè máa gbé inú ilé. Ó bẹ́ igi kédárì lulẹ̀ fún ara rẹ̀, ó sì mú igi kípírésì àti óákù, ó sì mú lé fúnra rẹ̀ nínú àwọn igi igbó. Ó gbin igi áàsì, òjò mú un dàgbà. Nígbà náà ni yóò jẹ́ ohun ìdáná fún ènìyàn, nítorí yóò mú nínú wọn, yóò sì fi ya iná. Lóòótọ́, ó dá iná, ó sì dín àkàrà. Lóòótọ́, ó ṣe Ọlọ́run fún ara rẹ̀, ó sì ń sìn ín. Ó gbẹ́ ẹ lé ère, ó sì ń forí balẹ̀ fún un. Apá kan nínú rẹ̀ li ó fi dá iná, apá kan nínú rẹ̀ li ó fi jẹ ẹran. Ó sun sísun, ó sì yó. Ó ya iná pẹ̀lú, ó sì wí pé, áà, ara mi gbóná, mo ti rí iná. Ìyókù rẹ̀ li ó sì fi ṣe Ọlọ́run, àní ère gbígbẹ́ rẹ̀. Ó forí balẹ̀ fún un, ó sìn ín, ó gbàdúrà sí i, ó sì wí pé, gbà mí, nítorí ìwọ ni Ọlọ́run mi. Wọn kò mọ̀, òye kò sì yé wọn, nítorí ó dí wọn lé ojú, kí wọn kí ó má lè rí, àti àyà wọn kí òye kí ó má lè yé wọn. Kò sí ẹni tí ó rò lé ọkàn rẹ̀, bẹ́ẹ̀ ni kò sí ìmọ̀ tàbí òye láti wí pé, mo ti fi apá kan rẹ̀ dá iná, mo sì dín àkàrà pẹ̀lú lórí ẹ̀yìn iná rẹ̀. Mo ti sun ẹran, mo sì jẹ ẹ́. Èmi ó wá fi ìyókù rẹ̀ ṣe ìríra, èmi ó wá forí balẹ̀ fún ìtì igi. Ó fi eérú bọ́ ara rẹ̀, àyà ẹ̀tàn ti darí rẹ̀ sí apá kan, tí kò lè gba ọkàn rẹ̀ là, bẹ́ẹ̀ ni kò lè wí pé, èké kò ha wà lé ọwọ́ ọ̀tún mi. Rántí ìwọ̀nyí, Jákọ́bù àti Ísírẹ́lì, nítorí ìwọ ni ìránṣẹ́ mi, èmi ti mọ̀ ọ́. Ìránṣẹ́ mi ni ìwọ. Ísírẹ́lì, ìwọ kì yóò di ẹni ìgbàgbé lọ́dọ̀ mi. Mo ti pa ìrékọjá rẹ rẹ́ bí àwọ̀ sánmọ̀ ṣíṣú dúdú, àti ẹ̀ṣẹ̀ rẹ bí kùukùu. Yípadà sọ́dọ̀ mi, nítorí mo ti rà ọ́ padà. Kọrin, ẹ̀yin ọ̀run, nítorí Olúwa ti ṣe é. Kígbe, ẹ̀yin ìsàlẹ̀ ayé. Bú sí orin, ẹ̀yin òkè ńlá, igbó àti gbogbo igi inú rẹ̀, nítorí Olúwa ti ra Jákọ́bù padà, ó sì ṣe ara rẹ̀ lógo ní Ísírẹ́lì. Báyìí ni Olúwa wí, olùràpadà rẹ wí, àti ẹni tí ó mọ̀ ọ́ láti inú wá. Èmi ni Olúwa tí ó ṣe ohun gbogbo, tí ó nìkan na àwọn ọ̀run, tí mo sì tìkára mi tẹ́ ayé. Ẹni tí ó sọ àmì àwọn èké di asán,
tí ó sì ba àwọn aláfọ̀ṣẹ ní orí jẹ́, tí ó dá àwọn ọlọ́gbọ́n padà, tí ó sì sọ ìmọ̀ wọn di wèrè, tí ó fi ìdí ọ̀rọ̀ ìránṣẹ́ rẹ̀ múlẹ̀, tí ó sì mú ìmọ̀ àwọn ikọ̀ rẹ̀ ṣẹ, tí ó wí fún Jerúsálẹ́mù pé, a ó tẹ̀ ọ́ dó, àti fún gbogbo ìlú Júdà pé, a ó kọ yín, èmi ó sì gbé gbogbo ahoro rẹ dìde, tí ó wí fún ibú pé, gbẹ, èmi ó sì mú gbogbo odò rẹ gbẹ, tí ó wí ní ti Kíruṣì pé, olùṣọ́ àgùntàn mi ni, yóò sì mú gbogbo ìfẹ́ mi ṣẹ, tí ó wí ní ti Jerúsálẹ́mù pé, a ó kọ́, àti ní ti tẹ́ḿpìlì pé, a ó fi ìpìlẹ̀ rẹ̀ sọlẹ̀.